Ẹ wólẹ̀ fọ́ba ológo jùlọ, ẹ kọrin ipa àti ìfẹ́ rẹ̀. Alábò wa ní àtẹ́ni ìgbàanì, ó ń gbénú ògo ẹlẹ́rù ní ìyìn. Ẹ sọ tìpá rẹ̀, ẹ sọ tòrè rẹ̀, mọ́lẹ̀ láṣọ rẹ̀, gọ̀bí rẹ̀ ọ̀run. Ara tí ṣán ní kẹ̀kẹ́ bínú rẹ̀ jẹ́, ipa ọ̀nà rẹ̀ ni a kò sì lè mọ̀. Ayé yìí pẹ̀lú ẹ̀kún ìyanu rẹ̀, Ọlọ́run agbára rẹ̀ ló dá wọn. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ kò sì lè yí, ó sì fòkun ṣe àṣọ ìgúnwà rẹ̀. Ẹnu a lè sọ tí ó tọ́jú rẹ̀ nínú afẹ́fẹ́, nínú ìmọ́lẹ̀. Ìtọ́jú rẹ̀ wà ní odò tí ó ń ṣàn, ó sì wà nínú ìrì àti òjò. Àwa erùpẹ̀, àwa láìlera, wọ́n lágbẹ́kẹ̀lé, ó kì ó dání. Àánú rẹ̀ rọrùn, ó sì lè dé òpin. Ẹlẹ́dàá aláàbò olùgbàlà wa. Wo alágbára onífẹ̀ẹ́ jùlọ, báwọn áńgẹ́lì tí yìn ọ́ lókè. Bẹ́ẹ̀ làwa ẹ̀dá rẹ̀ níwọ̀n tá lè ṣe.